ṣáájúdé. Kí ni o ṣáájúdá? Kí ni yóò kù? Kí ló ń kù lẹ́yìn rẹ̀? Kí ni o ní padà rí òpin rẹ̀? Àbí kí ni ohun tí o ti mọ òpin rẹ̀ láti ìbẹ̀rẹ̀? O sí láàrin àwọn àṣàyàn, ìwọ ló ṣàyẹyàn. Obiola Odagba Aigbo Ewu Fufu Nene Akobi Inu Awon Oku Ekeri Ninu Ina Ileun Oku To Di Owo Awon Ekan Fun Awon Kini Won Nigba Ti Daniel Wa Ninu Ewu Ẹgbẹgbẹ̀rún ọdún, ẹgbẹgbẹ̀rún oṣù, àìmọye ọ̀sẹ̀, àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ gbogbo ọjọ́, èwo ló jùlọ nínú wọn. Kábíyèsí, olóòpó, àjọbọ, àtàwọn tó fẹ́ ọ, àtàwọn tí ò fẹ́ ọ, àwùjọpọ̀ wọlé. Ọkùnrin ràgbàdà tó ṣáájú ọ̀run àtayédé. Ọlọ́mú ńlá tí ayé àti ọ̀run ò lè mú tán. Abíyamọ Abọ̀já gbọ̀ọ̀rùn gbọ̀ọ̀rùn. Ògbọ́mọkùnrin wọ́n wò èyí torí kò sẹ́ni tí ó mọ ọmọ náà lẹ́yìn rẹ̀. Ancient of things.
magnificent, omnipotent, omniscient, the help in time of need. Bela kabo sukara, kerele mofu sutai, kerele kera suti ya. Oka wanga ya ya baby ti wanti ni o. Ben oka wanga baba men lelo gula ya. Kisha men lelo guli kano duoti o. Iti a onu kudele, o kudele, o senta ni ni ni, o sento da bi. Como así, como así, como así.
Amen.
lè da àbá fún ọ. Ìwọ là bá orí ayé, ìwọ là bá orí ọ̀run. Agbára rẹ kò òkìkí mọ́lẹ̀ Ọlọ́run àwá. Èmi ṣe bá fún wọn tó dá ọ̀run àtà ilé pàwọ̀. Tó tún lágbára lórí gbogbo wa pátápátá. Yeah, I was a liar, I got a yeah.
le du ani mu won ni ko di orun mu ka won o daye mu sokoto ti e fe tese bo yi ibo sile fe ke Bye.
Come on,
ìṣẹ́jú kan tó kù tí àwa ń kà ní ẹgbẹgbẹ̀rún ọdún. Níwọ̀n ìṣẹ́jú péréte tó kù yìí tí àwa ń kà tá à ń fọdún sí. Níwọ̀n ìṣẹ́jú kínkínní tó kù yìí táwa ń wí pé there is still much time. There is much time. Fàyè rẹ̀ fún Jésù. Ọ̀la ti pẹ́ jù.
Oh, yeah.
Jesus, o Luau. Amém.